Ejo, subscribe suri channel mi lori YouTube Agbero Alijanna. Tori beni ma ti ma upload full length awon ituma ala ti mo ntu yi. Ijo lojo orun. Ijo lojo orun tumo si aburu. En to ba lalaye pe ohun jo fun enikan, o tumo si pe oni to n ba n worogun lori aburu kan. En to ba lalaye pe ohun da jo lohun nikan ninu ile ohun. O tumo si ayo lori ayo. Tori pe eyin oni sadede ma jo lai je pe oni to n yo abi ko ya lai mori. Ti alaare ba lalaye pe ohun jo lojo orun, o tumo si pe are na ma pe lara re ko to ri iwosan. Eni ti ijo ba gbe lojo orun, o tumo si pe oni to n ma la ni bi aburu kan abi ni bi ewu kan. Ijo omo ko n lo lojo orun ko dara. Abi ko won beru ko mo na omo ya aditi ti elewon ba lalaye ko on jo o tumo si pe o ma jade lewon ti eniyan ba lalaye ko on jo ni bi aye to ga o tumo si ipaya fun en to ba lalaye ko on jo ni enu ona un ati awon alajogbe ohun ti ko si ajoji kan pelu won o tumo si ore fun gbogbo eniyan en to ba lalaye pe omo ohun abi yawo ohun abi enikan ninu ara ale ohun jo iyen tumo si ore ati idunnu ati iyi to po ijo obirin lojo orun tumo si ifaseyin ati abuku nla nla ijijo ninu oko ojo omi o tumo si ile koko titalka banjo lojo orun yo roro ti olowo banjo lojo orun o tumo si pe yo huwa abuku kan ti won fi na ala ijo lojo orun opo ju bayi lo. Wanna follow me Kovile Maria and video mini ba me timba to upload. Join me lori WhatsApp Kovile Maria to my lare.